rẹ̀ ò sí yẹyẹ mi. Ojúmọ́ ire ló mọ́ ẹ lónìí, ọjọ́ ní ẹ̀ ọ́. Ìyá mi Bilkis Adéṣọlá Àyìnkẹ́ ọmọ Òtúbànjọ, aya lọ́ọ̀yà Fatai Adérẹ̀mí Sùlẹ̀mánù náà ní. Ojúmọ́ ire ló mọ́ ẹ lóde tòní o. Òní lọ́lọ́run bá jẹ́ kẹ́ ilé kan sí lọ́jọ́ orí, àṣẹ ìṣàmọ́dún o. Yéyé mi dáadáa, ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń rawùsà, ọdọọdún là màmá rọ́mọ òbí Àyìnkẹ́ lórí àtẹ. Ẹ bá mi pa l'Àyìnkẹ́, kíkú má pa l'Àyìnkẹ́ o, kàrún má ṣá l'Àyìnkẹ́ o, kí wọ́n lè rọ́mọ pè rán níṣẹ́. Ẹ bá mi pa l'Àyìnkẹ́, kíkú má pa l'Àyìnkẹ́ o, kàrún má ṣá l'Àyìnkẹ́ o, kí wọ́n lè rọ́mọ pè rán níṣẹ́. Aláyìnkẹ́ mi Bilkis Adéṣọlá aya lọ́ọ̀yà Fatai Adérẹ̀mí Sùlẹ̀mánù náà ní. Òní ní sọ́jọ́ bí rẹ̀ ó máa pọ̀ ọdún. Òní lọ́jọ́ tó lé kan sí lọ́jọ́ orí o. Òní lọ́jọ́ tó lé kan sí nínú owó, nínú ọlá ńlá o. Èmi bá ọ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba. Alhamdulillahi Rabbil alamin. Alhamdulillahi Rabbil alamin. Àwọn Yorùbá wọ́n ní nání nání, ohun àní nání, ìránṣẹ́ gìtá ní nání egbògi. Àyìnkẹ́ o, ọkọ rẹ lọ́ọ̀yà Fatai Adérẹ̀mí Sùlẹ̀mánù nání rẹ̀. Ọkọ rẹ ní ìfẹ́ mi ni, alábàárò mi ni, ìdùnnú mi ni, ẹnì kejì mi ni, ìmọ́lẹ̀ ayé mi l'Àyìnkẹ́ jẹ́. Bilkis o, Adéṣọlá aya Sùlẹ̀mánù náà ní. Àwọn ọmọ rẹ̀ wọ́n tún ní kí ọ̀pọ̀ mọ̀ṣámọ́dún. Wọ́n ní wí fún ẹ wípé abiyamọ gbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ lomi ìjẹ́. Wọ́n ní ìyá o, ìyá ní wúrà ẹni nílé ayé, ìyá lọ́lọ́run kejì ẹni nílé ayé. Ìyá bí ńlá bá máa bọ̀, òrìṣà bí òun sí nílé ayé o. Àwọn ọmọ rẹ̀ wọ́n lòun mọ̀ṣámọ́dún. Dámilọ́lá Miskiya aya Bello ní máa kí ọ. Usman Sùlẹ̀mánù náà ní máa kí ọ. Ibrahim Sùlẹ̀mánù, Tawa Sùlẹ̀mánù, Ali Sùlẹ̀mánù o, Aima Sùlẹ̀mánù, Muhammadu Sùlẹ̀mánù náà ló mọ̀ṣámọ́dún. Yusuf Sùlẹ̀mánù ló mọ̀ṣámọ́dún. Ọmọ rẹ̀ Sẹ̀kínà ọmọ Bello ló mọ̀ṣámọ́dún. Àyìnkẹ́ o, àwọn àbúrò rẹ̀ Yéwándé Òtúbànjọ àtọmọ́tayọ̀ Rábì, wọ́n ní wàá pẹ́ láyé ju bàbá yìí lọ, wàá pẹ́ láyé ju màmá yìí lọ. Àyìnkẹ́ o, wọ́n pè ọ́ bí ológun ẹ̀rọ, wọ́n pè ọ́ bí oníwọ̀n fa ọgbọ́n, wọ́n pa Àyìnkẹ́ Adé
Ṣẹ́ńpẹ̀rí ọmọ Ṣẹ́ńpẹ̀rí o ọmọ Ṣẹ́ńpẹ̀rí tí ó ṣe fọ̀rọ̀ jàbí nínú ilé bàbá rẹ̀ ni Ìjẹ̀bú kúkú nílé bàbá rẹ̀ Ìjẹ̀bú lé ọmọ eré nìwà. Wọ́n ní bóun Jẹ̀bú àwọn ní ẹni wíníwíní bóun Jẹ̀bú àwọn tiẹ̀ ní wíníwíní. Ẹ ò mọ̀ pé bó báwọn Jẹ̀bú afẹ́ni rẹ̀ tó kù sọdún Àgẹ̀mọ ni ọmọ alágẹ̀mọ àbí dó wíníwíní. Kò kúkú sẹ́ni tó mẹ́gún wọ́pọ̀ bàrà rí ìbá ló mẹ́gún wọ́pọ̀ rẹ̀ mọ́ ọmọ àfíjù Jẹ̀bú tí ń faná rẹ̀ jápẹ̀nà. Ilé máa dùn má dé o má pẹ̀lẹ́ ó má dùn mo sùn pẹ̀lìyẹ jẹ ńlẹ́ ọmọ aládìyẹ ògógó mọ̀gá adìyẹ bá ló pọ̀rọ̀ radìyẹ ńlẹ́ ọmọ ń ṣe yànyọ̀yọ̀ ń yọ ọyọ̀yọ̀ mọ̀yọ̀ mọ̀hún tí ń ṣe ni ò lè pani ọmọ dúdú lé ọmọ bẹ́sẹ̀ níjọ́sí pupa tó mọ̀ bẹ́sẹ̀ òkú sílé Ìjẹ̀bú lọmọ káàárẹ̀ oko ọmọ káàárẹ̀ oko ẹyẹ ti lọ mo ní súnlẹ́mì ọmọ kúkú lọ́bẹ̀ ọ̀bẹ tó ń bẹ́lẹ̀ ọmọlé bàbá tó bí ọlọ́mọ Ìjẹ̀bú lọmọ nígbòhùn má dé ọmọ nígbòhùn má wọ lẹ́mí ìjẹ́ onígbò kan àjèjì wọn ò gbọ́dọ̀ wọ àjòjì tó bá wọ gbòòrò yóò dẹni ẹbọra lé bàbá tó bí ọlọ́mọ ìran Ìjẹ̀bú lọmọ olówó Ṣẹ̀ńbáyé kó wọ òun kó tó gbòòdè kan kó tó dòwó ẹrú kó tó dòwó ọmọ ìran Ìjẹ̀bú ló kọ́kọ́ náwó dọ́là kó òyìnbó tó kówó dé òyìnbó dé lówó ọ̀hún pọ̀ jọjọ Aláyìnkẹ́ ò nínú ilé bàbá rẹ̀ ni ìyá Dámilọ́lá ìyá Bello náà ni mo bí igi ìyá Usman Suleimanu o ìyá Ibrahim Suleimanu o ìyá Tawa Suleimanu ìyá Ali Suleimanu o ìyá Ayman Suleimanu ìyá Muhammadu Suleimanu náà ni mo bí ike sí ìyá Yusuf Suleimanu Àyìnkẹ́ o orí ó jẹ́ ògbó bí olúgbógbó ti gbó wá gbó bí olúgbógbó ti rí gbò wọ́n wá gbó bí àwọn àgbà kan tí wọ́n fọmọ wúso òǹdí ọ̀run lọ́jọ́ sí ewu yọ títí ewu wà àdọ́kìnní kò sí bó ṣe lè pẹ́lẹ́ ayé tó mo lóò ní mọ̀sáré ọmọ kò sí bó ṣe lè pẹ́lẹ́ ayé tó mo lóò ní fojú sunkún ọmọ nílẹ̀ ayé Adéṣọlá o àtùpà la fi ọ́ ṣe ó gbọ́dọ̀ ọkú aṣíwájú nìyẹn ò nírẹ̀lẹ̀ lọ́lọ́ Olódùmarè ọba ọlárẹ̀ iwájú rẹ̀ onírẹ̀yìn mo tọrọ Àyìnkẹ́ mo ní kó tẹ́wọ́ àdúrà dídùn là ń bá ń lé olóyin Èdùmàrè àfàdùn sáyé rẹ̀ òní tẹ́ òní tí òní rí ṣìbàṣìbò òkú ní rí ṣìbòṣìbà àtẹ̀pẹ́lẹsẹ̀ ń tẹ̀ lọ́nà lọ́lọ́ Olódùmarè òkè lẹ́ ó máa lọ. Adéṣọlá Àyìnkẹ́ Adé o ayálọ́yà Fàtáyà Adérẹ̀mí Suleimanu náà ni mo mí ìkí mélòó lẹ́ni tí wẹ̀sà tí sẹ́lú já ẹ̀wẹ̀kún wẹ̀sà tán ẹ̀sọ́ láyọ̀ lẹ́tún wáyọ̀ fàǹdà lójú àròbìrò ni tẹni fẹ́ tẹni tí ó fẹ́ o ìwọ tí gùngì ọ̀la lágùnyè kò ní bàjẹ́ fún ọ orí adìyẹ kì í burú kóyé dúdú orí adì kì í burú kọ́ mọ́yọ̀ lórun ni mo sọ bẹ́ẹ̀nìyàn bá lóòní ló gbà rẹ̀ kárí Ọlọ́run òbò nígbà fún n kò ní wá bọ́ wá bànújẹ́ ẹni ẹlẹ́ni onígbàṣe rẹ̀ ṣe ó ní ṣìwàwù níwájú Olódùmarè ọba àṣírí ẹ̀kọ́ kì í tú lójú ewé àṣírí ẹ̀ka kì í tú lójú àdán àṣírí rẹ̀ ò ní tú o bẹ́ẹ̀ mọ̀ mi ṣé bẹ́ẹ̀ ń gbóhùn ẹnu mi ni akẹ́kọ̀ọ́ Olódùmarè lèmi ìkúkú jẹ́